kásì ọmọdé jòjò ètò ẹ̀. ǹjẹ́ o ti rò ó rí ṣá pé gbogbo ẹ̀dá tó wà láyé pátá ni kú ń bá rìn? bá a ṣe ń jáde ńlé lójúmọ́ ọjọ́ kan ló ń tẹ̀lé wa. ọlọ́run ò kàn tí ì fún láṣẹ ó ti tó àkókò tá a máa ṣíwọ́ iṣẹ́ ni bí kì í bá ṣe bẹ́ẹ̀. mọ́tò tí wọ́n gbé jáde lọ síbi iṣẹ́ lẹ́lòmíì gbé jáde lọ síbi iṣẹ́ tí ò padà wọlé. ìrun tí wọ́n ń kí fún ọlọ́run lẹ́nìkan ṣe tó dákẹ́ tí ò mí mọ́. ní gbogbo ìgbà ló wà nípàkọ́ wà. ṣọ́ọ̀ṣì tí wọ́n lọ tó ti ń yẹn lọ́hùn lẹ́lòmíì ń lọ bó ṣe ń bọ́ta láti ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì lọ́lọ́jọ́ dé. ọkọ tí wọ́n ní sílé tínú tiẹ̀ ń dùn ọkọ yẹn lẹ́lòmíì ní sílé tó ṣekú pa. ìyàwó tí wọ́n ní sílé tínú tiẹ̀ ń dùn lẹ́lòmíì ní sílé tó sọ dèrò ọ̀run. ní gbogbo ìgbà pátá ló wà nípàkọ́ wà. gbogbo ẹ̀dá tó wà láyé pátá ìkáwọ́ ọlọ́run la wà. bí a ti ń sùn bá a ti ń jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ọlọ́run ń ṣẹ́gun fún wa. ìdí nìyẹn tó fi jẹ́ pé ká máa ronú nípa ọjọ́ kan tá a máa sùn tá a nílè lájúmọ́. gbogbo ohun tá a wá fi sílẹ̀ ń kó àwa di ta ni. ilé alájà 15, ọkọ̀ bọ̀gìnì, òkìkí, ariwo wa tí wọ́n ń pa káàkiri. nígbà tá a bá dẹ̀ lọ tán kí ló fẹ́ kù?